ori lo ma bi ese gbe ni re eda layan mo ka gbeje fori ori lo ma bi ese gbe ni re o eda layan mo ka gbeje fori kamuragba ka fi taragba kamuragba ka fi taragba ka ma gba meta si da ganga ibi ori ma du ese adebe o ewa ewa o ewa komi ewa ewa o ewa komi aye ewa ewa komi lode o ewa ewa o ewa komi ewa komi olorun ba sele a lo nse bi ale ni bere o lo ma adamo olorun o se bi ire lo se ori la baba o egbe je fori eni arore si robi si ni nba debe mu kokun laye o ibarun ti gbada gbo be ara mi ewa ewa o ewa komi ewa ewa o ewa komi aye ewa ewa komi lode o ewa ewa o ewa komi ewa komi se pe ka ba yoju bo se wa atapa sare ka o batani ori la yan mo eda o laropin ewa ye ewa to mi bo se ri o gbogbo so be sun paporo ri o ta ba soke o yido bori ko ba ye kan o ba ri o wu kidire ni loju ile duwa ewa ewa o ewa komi ewa ewa o ewa komi aye ewa ewa to mi lode o ewa ewa o ewa komi ewa komi o si ka ranti ojo ati sun o ti gbagbe ojo idajo ojo ti gbangba ayo dekun ti kedere yo be wo igbeyin ni yo lo ku ada o bo pe boya e o pada kesun. Bobby, eh wo o kan le ri wa ta ko re dani o ki se pa fun na o amo o to wa se fun wa ni pe gbogbo oro to so ni di ayo bo se bu wa un wa de ko mo bu wa bayi enjoy mo binu mi ba n se re ni ko gbo gbo a n tu so enjoy da ko mo binu mi ba n se re ni njo njo se ogorogo se ke wa na ti e bi la bebe ti bi se so na nu mi ba n se ni ni di ayo mi ba n se re ori e bu eh eh ayde ayde ma ba si ba ma si ba o ko n ori ade o ko n ori ade I don't know. She wanted to catch your mind. Eh? If I get a bowl or a comb, what's the long night? The gumon, she wanted to kill you. Eh? Wo.
wo asake sori nkan ti ti o mo se ti mo dun mi junu nkan to mo se ti mo dun mi junu awon ta won ti won o feran wa to ba ti ri on gboro won wa soro kugba kugbe oro won wa so si onu won no ma mo gbe binu bo lodo temi so mo to se ni so mo to se ni kina se fun kina se fun eh ah kuga o bo ma ko pe se mo ni se onu yo ba se poju ti egan tin mo wo to je pe tin ba tin roju re bayi fi eso ro binu ni se o mo to se ni o mo je nkan o asake ati je ni o ti o ba se ta ti je ti anu ni awon nu sa jeun awu bo ba ye pe mi na lowo lowo ni ti mo ti to je pe mo lowo ni abi mo wa ni dire lowo ni se mi na wa mo wuwa jagidi jagan ki ni to ba wa ko sin pe bo ye yan mo ja ko ki se te ba lo so sise awu awu emi no se emi yin so le akikoju okunrin ni mi bi mo ba rowo bi mo se wa inda ko ni eh inda ko bi inda ko koko inda ko ege ko da inda ko iso inda ko su pelu ki wa ni ko n koko so wo ni ayinbi e ko mo so fun ma fun ni se ti da oko oni ko wa gba ni ya pa do fun ma kilo ba ki wa ko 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 se bo ti so fun mi tele bo fun mi lowo kan se ki tori binu to wa ba wa na lo wa fi ni fun kokan won sa gbo ja jo mo lo abi wo ni wo oye mo binu ti e wo soso to mo gba ni pe tin ba ti ba ya sola nle ti rowo ti bogun oke ni go oke o ba bo se ti ale ogun oke ogun oke ni ile oni ogun oke ile ya sola mo bo se pataki gan mo nilo owo kan owo lo wa fowo se o se pataki mo fe lo ni o e lo wa lo owo nko ogun oke ogun oke opo ogun oke opo eh dapo oko mi ki lo fa fa du owo yin se o se pataki mo ni se pataki o se koko o fe fi rale ni abo fe fi kole wo mi
ni gbogbo okan oye wo ni mi o ni mu mo nile mo nile mo lowo mo laso kini to fa fowo aduro owo yen se o se pataki fun mi o da pe da pe do bi pe le wo owo se pataki de fun o le fun fun o le fun la du owo sa tu gba sala fun o le fun o fun o si ni fun o ogun okeko ogun oke ni ya sala iya e fun mi lowo o se pataki Yes, Ola. I'm sorry. Dakun tori Olorun se tori omo burukun lo se se n to se sori bo baba mi mi lori nkan ti mo se ni o ba nwi mo fe ko mo fe nu ate bu asake mo mo ko kan le gba ti rara o gba ti amo be nu ate lu ri e na mo se nkan ti mo se bo baba mi mi lori yen ni o ba mo mo ko en ti mo se o da ah ife ni abi ife ni o oni ife ni ife ni ife ni lo le gbo wo ya re fo mo asake olori ibu tori ro ro mu ro mu bi ba fi to hun eh o ba nbu mo o be nu ate lu mo I'm going to go to the house. Te boluda. Odo na mu nbo. Asake. Ah. O se le ri o ti muse. Ah. Asake, nu ni ton wo re. Ah. Ile oluwe ri o ngbe, nu ni ton wo re asake. Ah. O se won o. So wa ri ayin. Owo ni o ko to fe da ni ko fi da o. Ah. O ni ko fi se o. O ni ko fi se o. Asake. Kon la ro fa di ti kon. Ebi mo ti wi fun tele mo ti ni tin ba ti rowo ki n bere okowo ni ki n lo re da koko to bi swa nkan to ku bayi ni pe ki n lo re bala nbebe ko ba mi wa won alagbaro re to so pe ohun ni aka ti bere sese ti bere nu ah emi ni n sege jade tele ni awon eti mo tu ri o ko ja aye o se wo o te bo mo nbo nbo ni ka ri gbe wo si nle o a le jo mo loko nbo emi n be lohun mo gba won ni le pe sori ipile oro yi ni aya todo ti be e gboro parun oh wo ipile o ti e gboro ko gboro pa je ti e ni ba wa ah oh nan bi ni de ju mi den si eh ti mo gbole se oh e gboro si ah e gboro si ago ti se kokon se ba ba ko e bayi lesen yi a ma lo do yelem to wa loke odo a ma lo mu yo binna ku danu si be suke o do ti e ni no o da ki se de yan lo ah owo da o owo da la o ko lo sa ma ti pa ipinle owo ini so o tun ba di nji lojumo bayi e sa gba ti ma se laye ni pe ipinle ola todo ti e o ni aya todo ti asake asake ti ko ma pa ah
lori bi papa ota yo yan na ble yi ko lo wa za ti pa pe le ni wo to je wa ri bayi eyi ta mu yi keke si la mu o ta ba wa mu eleyi ton bayi ta gba si ta gba si ta mu gogo re ton a wa lo odo o yo eh lo fi le ah ira isi kankan me na isi Hey, Ayinde la bembe e ma se bi ti jo ni o e wo owo mi so owo mi nbe nle a so jo ro yin gan mo po e mo bo ni bara se ri ko se gugu igba ta ba ti wa bi bara na le mo bu wa o se ri owo ti densin awa na ti lowo ta fi mo memu gidi ta ba ti mu sin a fun yin lowo yin lese kese ko da a tun fun yin lele Ayinde aso ba yelemu se ri bi ta ti bu en le pada a ro pin teyan se gba gbogbo ẹni tẹ ń rò wà kún náà play a máa ju ìlọlọlọ lọhùn bá wà ẹkọ ní kú ẹkọ ní rùn ibi tẹ wà báyìí lábá ti ju ìlọ ká kẹ fi wá pè ganan bá ṣe wà yìí ó bàbá mú ẹmu dànù síbí a máa fún lówó yìí a máa ń tẹ sọ ẹdá padà ṣe gbọ ṣe mú wà nílẹ ẹmú ń bẹ òyà ẹfún ẹ lẹmu ọdà mo ti gbọ ẹ wá ẹ wò ẹ dákun ẹ mọbìnú ẹ ń ṣe ẹlẹrun ọgbẹ bí ìyàwó ọyà ń. Ó ti tán. Ajé máa bu gbájẹ léyìn ẹ ẹ kò ní ẹja dúdú yìí máa ń ka báyìí. Gbogbo rẹ ti tán. Ẹgbẹ́ ẹmu a máa di a máa fún yín lówó a máa fún yín lówó a máa di ìrọ̀lẹ́ a máa padà wá jẹ́. Ọjà. Máa rí ní ẹbá dé kẹ́lọ kẹ́fọ́. Owó ìdílé ká ná lókù. Iná wà. Níná náà ni. Ṣé orí ààyè lágbó ọlọ́run ọkọ̀ kò ní ṣe orí kò ní fọ́ ènìyàn. Àṣẹ. Ẹ má wò ó. Ẹ ní lọ́wọ́. Ẹ rọra. Ọ̀rẹ́ mu wà. Ẹ mọ̀ rọra o. Ẹ kì í ṣe nǹkan kékeré. Ẹ mọ̀ rọra bọ̀. Ó dàbà. Irọ́ ìdá. Kówó lè pè. Gbogbo ẹ náà. Ẹ má dà. Ó tó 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 dà. Ẹ bá mi bú tọrọ tèmi náà. Ìyẹ lẹ́mu. Máa rí yan. Ẹ bá ṣe ọ̀dà bá. Báyìí sí. Ṣé ògbẹ́ rẹ̀ lọ gbẹ́dẹ́gbẹ́dẹ́ mú? Ṣé ní mọ̀ṣẹ́ wà yìí? Ọ̀rẹ́ mi àti mi iná abúlé yìí lẹ́yìn wà ìṣọ̀bọ mọ́. Àwa kan abúlé yìí kan. Ṣé ní gbogbo ọmọ ìkú ná abúlé yìí? Òfin ti fẹ́ tẹ̀lé wọn. Àwọ ọmọ rè. Ọjọ́ kan. Orí mo sùn nínú àgbàlagbà bá mi ń kọ láláhùn yá ni mo rí ní ẹ̀kùlé níbi tá a ti ń lọ́ta lẹ̀ ń bá mi lọ́ta lẹ̀ ń lọ lẹ́nu mú pé máa jẹun akókò yìí tí ì ṣetán máa jẹun pé òun lè mo fẹ́ wílẹ̀ sẹ́yìn ní pé máa ná yín. Kò tọ́ ni owó ti dé yọ fẹ́ bìn. Ẹ wo ìyẹn lẹ́mu sẹ́ẹ̀rì ẹmúhùnlẹ̀ sọ̀rọ̀ sẹ́ẹ̀rì láfikún sẹ́ẹ̀rọ̀ rẹ mi owó wà lọ́wọ́ rẹ̀ asán lákán léèyàn ńlá bó bá lè ṣeun tó bá tẹ bá lè ṣeun tí ó ní ẹ ṣeun ọrọ bùṣe ẹyin gan inú yóò dùn sí. Ẹni rin iná. Gàgà ni yẹlẹmu ẹyin náà ẹ bá pèlè fẹ kàbájọ ògùn. Ẹ wò bẹ́ẹ̀ bá ṣe tán ẹ̀gbẹ́ mi ṣe nǹkan. Ẹ ṣe nǹkan lọ́wọ́. Ẹ tẹ́ bá ti wá ń padà bọ̀ ìfẹ́ kẹ bá gbé akẹ́gbẹ́ mi wà. Ọ̀rẹ́ yìí mo sọ ń kọ́. Ọ̀pọ̀lọ mi tilẹ̀ kù. Ayinde. Lẹ́sẹ̀yìn. Mo náà lọ rẹ̀ mi gbé ní méjì tí mò ń lọ. Ó dábà fàkùrìtẹ̀ mo kò tí lè lọ lẹ́sẹ̀yìn. Jókòó sọ̀la jókòó. Sórí ìsọ̀la. Sórí tí àwọn èèyàn kan bá lówó àwọn olówó nù. Àwa náà ti wá di olówó báyìí. Ìṣọ̀la má bínú o. Àpò ìkó òkè kí ni èlò. Ó lóhùn ọ̀mú nù. Okò mẹ́rin. Ká jẹ́ sínú àwọ̀ mi. Sórí táwọn èèyàn kan bá lówó àwọn olówó nù. Àwa náà ti wá dolówó báyìí torí ẹni tí ò bá lówó kan èmẹ̀mu. Tá a bá wá ń wà nílé òde àríyá tá à ń sàríyá lọ. Tá a bá wá ríyàn kan tó kọ́ rìnrìn kọjá tó kọ́ rìnrìn lásán. Mọ́tẹ̀mọ́lẹ̀ tá a ríyàn kan tó kọ́ rìnrìn kọjá lásán á pè é á sì jọ mọ́ sàríyá kan. Obìnrin ẹ̀kọ́.
la bembe ayinde tun bo lekan si pinrin aye e le lowo to mi so to ni mo fi mo fi le wo isola sorry wo eyin lowo ni dodo ti yin ni o awa na si ni tia ati dolowo ayinde o so so igbegbe mi o do wi ye jejele o so ba jejele wi to ba no si so ayinde ayinde so ri o ta ba wi ti e wa taye tai ma fi jaye ko ni lowo to wa bo se wa ya bo oya ko pe oro fowo lo so ngba to wa n bi ba to ye ko soro o so nkankan o wa o be si ni temmole o n temmole ko le woju e wa ko le woju e wa wo na blade bi o ba se ogbe mo lobe lo iyan ko ni mo ba le bashu se mo ka se na blade o ma ju ba lo aya mi bai si o si je mi tele ka do na mo lo ni me ka lo ka ka lo so ko tro ko mo lo lo eh to wa o e da ba o da ba e ko buru e be mo ti no ba lo e ja mo lo abi ko eh ah kidi Aide. Kilode. Ah, la bébé. Hein? Hey! On peut beaucoup toucher les bails, yo. Aide. Bon, le chef Rossi. Ah. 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 Pele, won na mu mora. Ah. O si ye kin mu yawo mi de ti oko to. So fun mi lowo re kin si lati jo yi o. Abi. Ah, loko mo. Ah, loko mo e je ma lo le. Ah, lo mo ama lo jo mi. Bo ba do joro, bo ba do joro ama lo lo joro. E je ma lo le. To gbo. Aya mi de de, a ma gbe. Eh, de de. Ye. De de. Ah. Awon e ta final ni o je anyoju. O ko wa lo mo ya mi dede kan mo da ya fe so na mi. Sorry, to ba toro wo ni o toro in fe ki yo do gbo wa mo pego mo pego ko so to so lese kese emi o dan loju dogba ni pasake temi o le se ru nkan to so iro wo nu eh o se ru eni ayide pe ya ba wi ru eleyi o ti ku a ti igbesi ayide ora ore mo so ti ko di bari lo to o mo so ro se ngba mi o mo so ro se ngba mi na ajo ti mo so pe omo ye lemu o ma mu mi yo lona odo so la bi ko di ba ori be looto amo duro awada la bi se njo won awada o ma ri ba ni e sawada so ri baba poju bi ta wa yi so ri sola a ti gbe aya re a ti gbe lode amo wa o so mo o mo mi o gbogbo eyan lo ma inde o to ba ya ni won la inde tun bere o ti mba wa debe ti mo debe ti mo wa ka won po fun ojo wa n pa yan ni o bo ba debe
bo ba ri isola pelu aya re o ma pa ma pa ni o le to wa ri lese ma bo ko wa jo to na ni o ibu ti o ni da fun wo lo pe ni ah emi wa eh mo wa nbi kide awa ni ni da fun la bebe eh kuro gbalẹ fun to zon ah wo isola bo to ba ti e wa gba obirin ninu lu wa yi se ru iyawo temi asake so lo ye ko gba ni emi fi asake ni to ra lowo lodu bi yere le ni iwo ainde ki lo ni to be fi fe yawo olowo le mi o lo si ni wo olowo so ngogo tan iya ni o je yin olosipa o ba wa lanu le gbagada o nbe mi soro ba o da ba sori to wi a o ti poju o nawo lawa ki wa le ki wa ni hey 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 so to ba se hey o le ju o ko le ki bu e si ma se e si ma se e si ki hey ki ma le hey ira ba hey hey Don't be asking my chef! What? Ainde olori buruku bode olosi akesi boro bode olosi were asake yoro wo niyan yoro wo lo so yi kini mo to ma sha la nrojo ona eh a je po to lowo ti la nbebe so nu igbe wa ti sola jo nfera le o tan ni owo ti mo ko fun ibo lo pe mo si rin na eh ibo ni mo si rin iwa to ku ma ku a mo lorun ma lo o fe lo pa laanu mi o lo isi alai ku lo wa sese lo wa sese asake a je gbogbo ni sola bi foju aya mi mora o da ko buru ko buru ohun lowo nu mo ti mo tin se alati se mi o ma ti se are ni awon lagbawo ti so wi pe dukun won le fe da duro omokore kan wa ninu won o ya o kan kokan bayi o ya ilawere wele bayi e mo da duro toro nikan o mo sise bi esin laarin gbogbo won kini bani ke san owo titi e ka wa mu lo si isale odo ku mo sise ni isale odo lo ti gbe me mo se ti se yobo yobo amo yi to tun wi na da tori ta ba ni ka gbe to ba mo pe yin si se daada koko sa de o ni mere wo lo wa si se do mu mu nu ni o lo ni fu mo ba ri won an jo ku ni dide to be ni oro te so yo omo de la wa tin so ogun oju e je ko wa pe ko wa to ko to no wa de mo fu e wa to mi e ewa oya mi oya mi ki lo de to ye ko o mo ka yan lohun e to gba o e ni bo lo tun da e ro de de e kan dudu mo fi le o ore mi baba re na mo ro ta na ni mi temi o o de ku ku sa la so le le mi na ile lo bala to mo wa o lo nu le ko lo mu o ma lo nu ile iwo ni o fun lowo ko yanju re ko juwe eni ti o fun lowo emi n lo bi temi to ko buro da bo e mo pe o e wa to to ya mo fun lowo nsi so mo ikan ninu awon alagba mi baba ni to ko la mo lewe re to mo sise gan mi mo lo wa lo fun lowo mo je ka yo ku mo o to lo na ma mu lo si bi odo ni bi oko isale odo Ajike! Ah, yeah.
ko ba lowo Ah! Ore mi! Ore mi! Oh!
Ọlọ́run
Ilu bo gangan ni wo ti wa baba ona meji ona eji won lo wa lo fe kin se fun bayi baba mo wa bi ti mo ti le ma so mo odo ti mo le fara sisi bi to ti le ma so mo odo mo le fara sisi iru iya agbeke olobi alagbaro leni to nwa ṣùgbọ́n ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún ọ máa mú ọ dí ọ̀dọ̀ ya ìyá olóbì ó yá a lè tẹ́wọ́ gbà ẹ́. Ẹ
Ni no more really. Ah,
Asake emi so lani ayun re mu mi mo pe ki ajani fa tete wa ero tojo meta ajani to te gba foju wa sile mi ha emi so la mo ni oko afe so na re nje le mi a di emi ase jo di oko ati aya na ha taku ti ma ti a fe ru oko o wa je ru afoju lasas na ma a fe loko ah ah asake emi so la la foju te ba kun le mi ti ma da mi leyin lori Et il y a un peu de temps. Asake. Ojo ayere abojo ala. Ojo ayere lo wa. Na mi ri. Ojo aye wa o. Asa ko jo ti mo ri yan. Isala. Isala. Isala o ka sake. Ko le mo, ko le da mo. Lo to wa. Sori ojo ere fo.
Eti e ko le di. Ni Sola. Ko le di. Ah, o ko le. Eh? Aja, emi aja. Eh. Ko ma se aja re e. Wo, wo, wo la mebe. Mo je nko. Isin mi wo nu wa mo pa so o se le mi na. Se bi mo ti so fun pe ya re. Ya re se so ni. O ju re si ni ya re ni se so. Eh, ya na. Sola. Eh, ju ru, ju ru. Ya mo se. O ju re si ru, ju ru. O ko ti gbo kokoko. Ma ba nu eje si wa gbo. Se ri ayi pada tadika. Kodo lowo wa so ri ayi pada olowo ipara bo buruku re o ohun re o ma nowo ta ni na ti ra la ajani ba se ju ti fo eh a fodu o so ba ti ni mo to mo fun mi nu yo tu lagidi ajo buruku lai ri no se ri leje eh oro yin so ajo wa eh mo ko se ni da mo re ajo la la wa da mo re da mo re pali bo ti se fo afodu ata tokun re aja aja ba ba re aja aja fun aja ba ba ju o ri o seri e la le be eh eyin mejeji eh oro yin o joni eh mo ri e mo mo po ko ya o pin ara so o po ko ya o pa ni o ma nwo ju aja o ma no so ti nwo le se yi eh wo wo iwo na o bu se di o ti mo yan bu ju o sa bu won ni ta ojogun e wa mo jogun e eh se mo jogun e se a ba ju a ba ja ta to kun re ya ma lo you na play Je te riwa to ku buruku yi. When it ro. Balobe loyan ti temi mo ma bi eda ti gbeyan pin o balobe loyan pin rere e ba nse ni titi fogun odun bi o baba ni asileyin eni iya ba njo mo titi lo fogun osu bi o ba fo mo omo apada jololola ori mi se pe leyin mi nile aye mama je nse ru egbe mi ku eda ni pe mi ni duniya o mama je nsa ku bata se gbe ku eni aru pe ko le pa goma ni aye o se be be o pa le alaru eni abata kafira tu pa ni keyin o pada wa daji tana o laye ori mi da kun tete pe mi o tete mi o da mi wa tete bi leyin laye abi olori ti gbeyan ri ba lo be loyan ti temi o ma bi e da ti gbeyan ti ba lo be Baba ni asileyin eni iya ba njo mo titi lo fogbon osu bi o ba po mo omo apada jololola ori e wa e wa o ayi e wa we wa to mi lode o e wa e wa o Botie le bien la sola sola
to laju won bejeji bayi to de re ro kedere to sere ton je to mu ti ni won sin deni so na mo ti mi ti laju eni jiji sile ti o ri koko ah anje ma nje ka po o ba ti wa koko jo poju ti mi ni won gba se bi ba te mi lorun ah I am a little bit o fe lo bi ku o ti lo de wa bayi ta ko ibi to fe lo ile mi o wa lu iya wa ko mu ni kokon na ni lu ko lo mi lo ko ko lo mi lo ko ko mi ma to fi lo to fi de ti de o ni ni ko ko da ya o so ri re se mi ni wo e ti se o ma ni da mu se aye o ni poju lowo ro ta ko si ra lo ta ni ra o se ko da